tó fi dé Ọ̀yọ́ Aláàfin. Ìbàdàn, Ìdó, Ọ̀ṣun, Èkìtì, Parapo, Ìjẹ̀bú, Yorùbá ni wá, Yorùbá Niran wá. Ìbà Olódùmarè, ìbà gbogbo ajúnilọ, mo ṣèbà ọmọdé, mo ṣèbà gbàgbà, mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire pátá nílé lóko lẹ́yìn odi gbogbo bíi tẹ́tún tí láǹfààní látùn tí máa gbọ́ mi lórí ètò tá a pè ní Yorùbá ni mí. Yorùbá ni mí, àṣà àti ìṣe wa kò gbọdọ̀ parun. A tún ti wà lórí ètò fún ti tòní pẹ̀lú bá a ṣe máa ń ṣe kíni, bá a ṣe máa ń gbé àṣà àti ìṣe wa bá a ṣe ń gbé lárugẹ. Ẹ̀yin náà ẹ má gbàgbé àṣà wa o, àṣà wa ó ṣe kíni, ó ṣe kókó. Omooba Adeola Adeyeye, Kijipaoro, òun náà ló kọ tèmi. Èmi ọmọlẹ́mi lọmọ bíbí wọn nídùú Ọ̀ṣun, ọmọ àròwé oníbù ẹja kìkì ọ̀kàṣà nílẹ̀ bẹ̀. Èmi lọmọ bàlùfọ̀n aláyé mọ̀rẹ́, ọmọ onílẹ̀kẹ̀ yùn, ọmọ onílẹ̀kẹ̀ ṣẹ̀gi. Èmi lọmọ aláṣọ mẹ́ta mọ̀fín, ọ̀kan ń ṣe rómi, ọ̀kan ń ṣe wọ̀ mí. Ẹ̀kẹta ló ń ṣe bò lè rómi, bò lè wọ̀ mí. Sáàtì ẹ̀ mójú mi dóde. Àlejò wa, wọ́n tún ti wà pẹ̀lú wa ní orí ètò fún ti tòní. Àlejò wa, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣé olóòtú. Ṣàlàáfíà lẹ. Àlàáfíà ni wọ́n. Mo ṣe wo ìgbẹ̀wò pé bàbá mi wọ́n gbọ́ Yorùbá pọ̀. Mo gbọ́. Yorùbá dùn gan lẹ́nu yín, mo ṣe rí. Fáfáàní àwọn tó wà nílẹ̀ bá wa dárúkọ fáwọn tó wà nílẹ̀. Samson Akinlola ẹni ìtàn lórúkọ mi. Samson Akinlola ẹni ìtàn. Ọmọ ìlú wo ni? Ọmọ Ọ̀yọ́, ọmọ Ìbàdàn ni mí. Ọmọ Ìbàdàn, ọmọ àjòrósùn. Ìbàdàn ọmọ àjòrósùn. Ẹgbẹ́ wọn ní Ìbàdàn tí ò jalè wọn lójú ní rọ́sọ̀tọ̀ ni. Ìgbà kan ni. Nígbà kan. Jalè mọ́ nísìnyí. Ó dà, kò sí wàhálà. Ìbàdàn kì í jalè. Ìbàdàn jalè, àwọn ọmọ ìlú àbínú wà bá dàrú. Ó dá mi lójú bẹ́ẹ̀ ṣe. Ó dà, ṣé ẹ gbọ́ Yorùbá? Mo gbọ́ Yorùbá. Ẹ gbọ́ Yorùbá dáadáa. Ó dà, òfin wa lórí ètò yìí méjì náà ni. Àkọ́kọ́ ni pé tá fi parí ètò yìí, ẹ láǹfààní àti sọ èdè Gẹ̀ẹ́sì lórí ètò yìí bó ti wù kó mọ. Ìbéèrè òfin kejì ni pé ẹ ní ìbéèrè mẹ́wàá láti dáhùn lórí ètò yìí. Tẹ́ bá ti wá ń dáhùn ìbéèrè mẹ́wàá, tẹ́ ẹ̀ sì sọ èdè Gẹ̀ẹ́sì, tẹ́ bá dáhùn ìbéèrè mẹ́wàá yẹn, ẹ láǹfààní àti gba ẹgbẹ̀rún mẹ́wàá pẹ̀lú àwọn oúnjẹ àti ẹ̀bùn míì tí ó wà nílẹ̀ tí a fún yín. Ṣùgbọ́n tẹ́ bá ti sọ èdè Gẹ̀ẹ́sì àbí tẹ́ ẹ gba ìbéèrè wa, oúnjẹ tá a fẹ́ fún yín àtowó yẹn a ṣe kí ni, a máa dínkù. Ṣé kákan lọ abámi ètò? Kákan lọ abámi ètò ò ti yá. Àyè tẹsẹ̀ bodò, a tún wá mọ káríwó òtútù. Àyè bẹ́ẹ̀ kọ́. Ọ̀dà, ẹja tẹ̀síwájú lórí ètò. Ìbéèrè àkọ́kọ́ lórí ètò. Wọ́n ní kí ni àkọlé orúkọ ọba Èkìtì? Ọba tó ń jẹ nílùú Èkìtì, kí ni àkọlé wọn? Ní Ìbàdàn nísìnyí, a ní Olúbàdàn, a ní Aláàfin Ọ̀yọ́, a ní Ọ̀ọ̀ni Ifẹ̀. Kí ni ti ọba Èkìtì? Ọba Èkìtì. Ọmọ pàkásọ. Ó pàkásọ. Ẹtún òwe ẹrù díẹ̀ sí. Tẹ́ bá ń sọ fún ibẹ̀ hùn, owó yín lọ nu ayọ́pọ̀ àníkàmọ́. Ọba Èkìtì ó lọ ó ti rebete. Ẹ̀wí Adó Èkìtì, ẹ̀wí òun ni wọ́n máa ń pè wọ́n á ní ọba Ẹ̀wí àti Adó Èkìtì. Ìbéèrè kejì lórí ètò. Wọ́n ní kí ni èèwọ̀ fún àwọn tó ń bọ Ọbàtálá? Nǹkan méjì kan wà tí àwọn tó bá ń bọ Ọbàtálá tó jẹ́ nǹkan èèwọ̀ tí wọn kì í jẹ. Kí ni nǹkan yẹn? Wọ́n kì í mẹ́mu. Wọ́n kì í mu ẹmu. Ok. Òde ní. Ó kù kan. Mo emu ẹmu tàbọ̀ tí mo emu. Wọ́n kì í jẹ ìgbín. Méjì yẹn ṣe kókó gan. Ẹmu. Ìkejì yẹn máa fi ṣebẹ̀ ni. Kí n tì síwájú díẹ̀. Wọ́n máa fi ṣebẹ̀. Wọ́n kì í jẹ irú. Irú kọ́. Ẹni sìn síwájú díẹ̀. Wọ́n ní kinní kan ní máa mú ojú ọbẹ̀ sí kinní kan. Ok. Epo pupa, ẹgbà méjèèjì, ọtí yẹn mu àti epo pupa.
àmọ́ ẹ ti sọ èdè Gẹ̀ẹ́sì. Ìbéèrè kẹta, kí ni ipa tí àwọn babaláwo tí wọ́n máa ń kó nínú ìṣẹ̀fá? Ipa tí wọ́n máa ń kó àwọn ni atọ́nisọ́nà, àwọn ló ń tọ́nisọ́nà, àwọn ló máa ń sọ bí nǹkan bá ṣe rí ní ọ̀pọ̀ tọ́nisọ́nà. Ẹ gbà á. Ìbéèrè tó tún tẹ̀lé, wọ́n ní parí òwe yìí, àárẹ̀ tó bá ṣọmọ títí tí wọ́n ní kórópọ̀n bàbá rẹ̀ ni wọ́n fi ṣoògùn fún. Àárẹ̀ tó ṣọmọ títí tán ní kórópọ̀n bàbá rẹ̀ wọ́n ṣoògùn fún. Ó dàbí pé ṣe tí ó pa nìyẹn o. Wọ́n ló dàbí pé tí ó pa nù. Àbí? Wọ́n ló dàbí pé tí ó rí bàbá rẹ̀ ò ní gbà. Ó dáa. Ó ń lọ o. Ó ń lọ. Ọ̀rọ̀ rẹ̀ ò létùtù ni o. Àárẹ̀ tó ṣọmọ títí ó ti rebété. Wọ́n ní àárẹ̀ tó ṣọmọ títí tán ní kórópọ̀n bàbá rẹ̀ wọ́n ṣoògùn fún. Ó yá fi tó rogún ìyá rẹ̀ létí. Ẹ lọ kó rogún ìyá rẹ̀ wá. Ó ti dáa. Tó fi tó létí. Ó ti dáa. Ìbéèrè tó tún tẹ̀lé, wọ́n ní parí òwe yìí, ọmọdé ò mogun, ọmọdé ò mogun, ọmọdé ò mogun, ọ̀tọ̀ nìyẹn. ọmọdé ò mogun, ogun ọ̀tọ̀, ogun ọ̀tọ̀, ogun ọ̀tọ̀, ọmọdé ò mogun, ọmọdé ò mogun, kò mọ ogun, kò mọ ogun. Tẹ́ bá gba ìbéèrè yìí, èdè Gẹ̀ẹ́sì tẹ́ sọ lẹ́ẹ̀kan, màá ní ká bá yín dánwó yín padà. Tí bá gba ìbéèrè. Tẹ́ bá gba ìbéèrè, wọ́n dánwó yín, owó yín tán yọ lẹ́ẹ̀kan, wọ́n bá yín dá padà. Tẹ́ bá gba ìbéèrè yìí. Ọmọdé ò mogun, ọmọdé ò mogun. Ó ń lọ o. Ó ń lọ o. Ó ń lọ o. Olóògùn nìyẹn. Ó ń lọ o. Ó ti rebété ẹ̀ẹ̀gbá. Wọ́n ní ọmọdé ò mogun, ọmọdé ò mogun. Ó ní bógun bá dé, ọ̀dẹ̀dẹ̀ yá àgbà ní ìsàlọ̀. Sọ́mọ̀ bóyá ọ̀dẹ̀dẹ̀ yá àgbà lógún ti bẹ̀rẹ̀. Kò mọ o. Ìbéèrè tó tún tẹ̀lé, wọ́n nípa òwe márùn-ún tó ní ẹyẹ àṣá nínú. Ẹyẹ àṣá, òwe márùn-ún tó ní ẹyẹ àṣá nínú. Iná làwòdì. Òwe márùn-ún tó ní ẹyẹ àṣá nínú, kìnìkan kì í ṣe àṣà láwòdì. Ok. Ẹyẹ tó ní òwe tó ní àṣá nínú. Sí àwòdì. Òwe márùn-ún tó ní ẹyẹ àṣá nínú. Ọmọ Yorùbá ni mí o. Ọmọ Yorùbá ní àṣà pọ̀, òwe pọ̀ tó láṣà nínú. Kíní kan ṣe kíní kan adìyẹ, ìyẹn kíní kan àfẹsẹ̀, ìyẹn ṣe kíní kan. Ìkan mo tún ti fún tì síwájú láti fún ilẹ̀ ọ̀kan báwọn. Kíní kan ṣe kíní kan adìyẹ, wọ́n Ó fẹsẹ̀ wálẹ̀. ó yẹ ká ti gbà báwọn. Àṣà gbé ọmọ adìyẹ. Ó fẹsẹ̀ wálẹ̀. Ẹ wá fẹsẹ̀ halẹ̀, ṣé ó ní tó fi ṣe ni ẹyọ kan nù, ó yá ó kù mẹ́rin. Òwe pọ̀ níbi àṣà. Ọ̀rọ̀ yóò dúró ayé. Òròmọdìẹ ò ṣe kinní kan, ìyá rẹ̀ ṣe kinní kan. Òròmọdìẹ ò màṣá, ìyá ẹ̀ ló mọ̀. Ẹyọ kan nu, ó di méjì. Ó yẹ mú kan wá sì máa fún yín. Ó kù mẹ́ta, ṣùgbọ́n tẹ́ bá lè mú kan wá, bá fún yín, tẹ́ bá lè sọ ẹyọ kan sí. Kì í sì yí kan sí báyìí olúwa. Ó yá.
ojú kìíní kan yìí ṣe kìíní kan. Tẹ́ bá sọ fún wọn wọ́n tó wà ṣákìrì bí. ẹ ti parí rẹ̀. Ẹ parí ẹ̀ tẹ́ bá parí ẹ̀. Sàwùkẹ́ bíbá pé mi mo sọ mẹ́tẹ̀ẹ̀ta fún yín ni àmọ́ ẹ parí yìí bá ojú àṣà ìrí bi. Tàwòdì rọrùn. Ẹ ṣeun mo ẹ gbà á mo fún yín. Ojú àṣà ìrí bi tàwòdì rọrùn. Ìbéèrè tí ó tún tẹ̀lé. Ìbéèrè tó tún tẹ̀lé. Wọ́n ní báwo ni a ṣe ń lo ọ̀rọ̀ yìí? Tí wọ́n fẹ́ lo ọ̀rọ̀ yìí, báwo la ṣe ń lò? Adékànbí Òdùn oyè ó ń béèrè ni. Wọ́n ní tí wọ́n bá fẹ́ lò báwo nìyẹn ṣe ń lò? Òwe yẹn. Adékànbí Òdùn oyè ó ń béèrè ni. Ó ń béèrè. A máa ń lò nígbà tí nǹkan ò bá tọ́ síyàn. Adékànbí wọ́n ní béèrè ni. Adékànbí Òdùn oyè ìbéèrè ni ẹni pé Adékànbí béèrè ni sóyè kàn mí Béèrè. kò kàn so àwọn á ní kẹ́ ẹ ṣàlàyé bá ṣe ń lò rẹ̀. Náà ni mo fi ṣàlàyé pé bá a ṣe ń lò náà ni pé ìgbà tí nǹkan ò bá tọ́ síyàn ṣùgbọ́n téèyàn ń béèrè fún tó ń fẹ́ dàbí ẹni kó ṣàfẹ́ fagídí gba irú nǹkan bẹ́ẹ̀. Ẹ gbà àlàyé ọ̀rọ̀ yẹn ni pé n tó bá tọ́ sí èèyàn kíyàn máa béèrè lásìkò tó yẹ kíyàn ó gbà kìí ṣe kíyàn máa béèrè pé kíyàn máa sọ pé ẹ sókàn mi ó béèrè ni tó bá jẹ́ pò ń lò ní yóò sọ pé èmi mo ní ẹ bá mú nǹkan mi yẹn kúnu níbi tó yẹ kíyàn ti sọ̀rọ̀ kíyàn máa béèrè níbi tó yẹ kíyàn ti fojú nǹkan èmi mo ní nǹkan yìí ẹ má béèrè àṣẹ wọn obìnrin sáde kàn mí kò kàn ọ́ sàmù pé tó bá mọ̀ pé òun ló ní yóò ní èmi mo ní nǹkan ní ẹ bá adé mi ni. Ìbéèrè tó tún kàn wọ́n ní parí òwe yìí dídán là ń dán ọ̀ràn wò. Dídán là ń dán. Dídán là ń dán ọ̀ràn wò. Dídán là ń dán ọ̀ràn wò. Ó lọ ó lọ dídán là ń dán ọ̀ràn wò. Èèyàn ń gbìyànjú nǹkan ni. Ẹni? Ìgbìyànjú ní gbogbo nǹkan. Rárá ó ti rebete wọ́n ní dídán là ń dán ọ̀ràn wò bí olówó ẹni kú á lọ súpó. Ọ̀gá èèyàn ní ọ̀gá kan ọ̀gá àwọn aṣaláìsí ẹ wá fẹ́ lọ súpọ̀ ìyàwó ọ̀gá yín tí àwọn pọ̀ ọ̀ràn lánàá dídán là ń dán ọ̀ràn wò bólówó ẹni kú á lọ súpó. Ìbéèrè tí ó tẹ̀lé ìtókàn tó jẹ́ ìbéèrè kẹsàn-án Odùwó ni ó tẹ ìlú Ìbàdàn tẹwàá tí wọ́n mọ̀ Ìbàdàn ní Odùwó ló wá tẹ ìlú Ìbàdàn yìí. Ọ̀sẹ̀ méjì. Wọ́n gbà á ọ̀sẹ̀ méjì. Ìbéèrè tó kàn yìí wọ́n ní parí òwe yìí ẹnìkan kì í gbá yẹkẹtẹ kó tẹ̀rín ẹnìkan kì í gbá yẹkẹtẹ kó tẹ̀fọ̀n ẹ parí ẹ̀ ẹnìkan kì í gbá yẹkẹtẹ kó tó erin ẹnìkan kì í gbá yẹkẹtẹ kó tó ẹ̀fọ̀n. Óyá ó lọ ó pàkàsọ ó ní ẹnìkan kì í gbá yẹkẹtẹ kó tó erin ẹnìkan kì í gbá yẹkẹtẹ kó tó ẹ̀fọ̀n olúkólú kan kì í tó Ọọ̀ni olúkólú kan kì í tó Ọọ̀ni Ifẹ̀ olórí aládé gbogbo pé kò á sí bí gbogbo wọn ṣe fẹ́ tó kò sí wọn ṣe fẹ́ tó olúkólú kan kì í tó Ọọ̀ni. Ẹ kúṣẹ́ nínú ìbéèrè 10 wọ́n láǹfààní àti ìgbà mélòó náà gbà. Wọ́n gba 3. Máa sí máa jára fa òkú wà pẹ̀lú mi. Wọ́n gba kò sí ti ń jẹ́ àbọ̀ bóyá wọ́n gba 3 ni bóyá wọ́n gba 4 ni ìkan wà tí mo fún wọn. Náà ló fi pè láàbọ̀. Náà ló fi pè láàbọ̀. Nínú ìbéèrè 10 ẹ láǹfààní àti ìgbà 4 ẹ gbìyànjú. Débi tí mo fẹ́ kẹ́ ẹ dé débi tí mo fẹ́ kẹ́ ẹ dé àmọ́ 4 náà tọ̀ àní rìn lásán á fún yín ní àwọn ẹ̀bùn tí
ẹ̀dẹ̀ fún ilé eléyìí náà sí. ṣé o iléeṣẹ́ yìí méjì náà kù. a fún yín ní kọ́kọ́rọ́. dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣe àgbékalẹ̀ ètò yìí tí wọ́n tún fún wọn lẹ́bùn dúpẹ́ lọ́wọ́ wọn. a ò mọ̀ rí wọn báwo àṣà Yorùbá ò ní parẹ́ o. fún gbogbo ẹ̀yin tí gbọ̀ngàn tó láǹfààní àti wò wá nílé ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣe agbátẹrù ètò yìí tí wọ́n jẹ́ kí. a dúpẹ́ lọ́wọ́ àwọn èjìká tí ò jẹ́ kí ọ̀rùn ó yẹ̀ wá, a dúpẹ́ lọ́wọ́ wọn àwọn tó fún wa ní ẹ̀bùn, a dúpẹ́ lọ́wọ́ wọn, a mọ rírì wọn o, a dúpẹ́ lọ́wọ́ olóòtú náà, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀tẹ́ ṣe àgbékalẹ̀ ètò yìí, a mọ̀ rí yín bá o, iléeṣẹ́ yìí ò ní gbóná o, ẹ̀mí di àwátì o, àṣà Yorùbá ò sì ní parẹ́ o, Ọlọ́run ràn ṣẹ́ wọ. tọ́ gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní àti wò wá ńlẹ́ àtúndì jù báyìí lọ lórí ètò tá a pè ní Yorùbá Ni Mi fún ti tòní. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n láǹfààní àti ràn wá lọ́wọ́ lórí ètò yìí tí wò jẹ́ kójú ó tì wá. bẹ́ẹ̀ náà bá fẹ́ láǹfààní láti darapọ̀ mọ́ wa lórí ètò yìí, ẹ̀yin náà láǹfààní àti kàn sí wa bóyá ẹ fẹ́ fún wa lẹ́bùn ni àbí nǹkan mi láti fún àwọn èèyàn àbẹ́ lọ́wọ́ kan àbí méjì tẹ́ fẹ́ bá wa sọ, ẹ láǹfààní láti kàn sí wa ní gbogbo àwọn orí ẹ̀rọ ayélujára wa tí ó ń lọ káàkiri. títí ìgbà míì tẹ́tù láǹfààní àti pàdé mi lórí ètò yìí, Omooba Adeola Adeyeye Kijipaoro òun ló kọ tèmi, èmi ò ní kú ẹ̀yin náà ò ní kú, ó dìgbà kan náà. ọ̀dọ̀ tó gbàgbé orísun adùn ìtàn o. ìfẹ́ ṣá lórísun, ẹ̀jẹ̀ àrántí ká má gbàgbé orísun. Yorùbá ni mí, Yorùbá ni ràn mí. Yorùbá ni mí, Yorùbá ni mí, Yorùbá ni ràn mí. Àṣà àti ìṣe wa ò gbọdọ̀ parẹ́. Yorùbá ni mí, Yorùbá, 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 Yorùbá. Ẹ̀mú ní kókó, ẹ̀mú lókùnkùndùn, èdè wa ò gbọdọ̀ parẹ́. Yorùbá ni mí, Yorùbá ni ràn mí. Yorùbá ni mí, Yorùbá ni ràn mí. Yorùbá ni mí, Yorùbá ni mí, Yorùbá ni ràn mí. Àṣà àti ìṣe wa ò gbọdọ̀ parẹ́. Yorùbá ni mí, Yorùbá ni ràn mí. Àṣà àti ìṣe wa ò gbọdọ̀ parẹ́. Yorùbá ni mí, Yorùbá ni ràn mí.